Baby, they talk and do. Talk and do. Talk and do. JTC Banks. Aketi, you be good, man. I see they talk and you they do. You made a promise and you never fail. The road is very, very ugly. It's a death trap. But now we are happy that the government, now, they remember us. Because of how the new development they enter, so that's why we do our new shop, because of the road. So we believe everything will do okay. Látijọ́ tí ọ̀nà ti wà tí mo fi gbọ́jú, wọ́n ẹ̀sẹ̀ ṣe báyìí ni wọ́n ti ṣe rí látijọ́ tí mo fi tó jáde primary school. Wọ́n ẹ̀sẹ̀ ṣe ọ̀nà dé SABO ẹ̀ní, but ọ̀nà ọbí community yẹn kò dá títí dé SABO ẹ̀. Wọ́n ẹ̀sẹ̀ ṣe báyìí ni tí mo ẹ̀sẹ̀ mọ̀ sí ìgbà tí mo pé tí mo jáde secondary school báyìí nísìnyí ó ti lé 10 years. Wọ́n ẹ̀sẹ̀ ṣe ọ̀nà báyìí dé side ibi community yẹn náà ni. I stand with you, Aketi. Mo bá ṣe lọ gbọ́n sàn. Aketi, you be sure, ma'am. As you dey talk, I'm you dey do.